jẹ́ pé yẹ́rìn ìyá tí olùkọ́ etí àfikọ́ wà àti ṣẹ́rìn tó bá jẹ́ pé kò sí tó bá dé ń bẹ̀ kí ló dé tí wọ́n fi ní láti yọ kúrò torí tó fẹ́ gòkè lọ pàdé ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń lọ ṣọ́ọ̀chì tó gbé nínú ṣọ́ọ̀chì yín ẹ̀ ń wọ yẹ́rìn ìyá ẹ̀ ń wọ chẹ́ẹ̀nì ẹ̀ sì ń ṣọ́ọ̀chì ṣọ́ọ̀bù lẹ́wà àwọn àtàwọn ara ni owó owó yín náà fẹ́ gbà. You can dress anyhow.